Ọlọ́run dákun Ọlọ́run dákun abẹ̀bẹ̀ aláàfẹ́kù ọ̀wọ̀ọ̀wọ́ àfẹ́kù ọ̀dọ́ wọ́n tún ti ń jí wa gbé báyìí láàárọ̀ yìí mo rí i pé kí ni nǹkan ti ń ṣẹlẹ̀ asáàdì pé gbogbo olúkúmuṣu eku òkè bí eku ọ̀rẹ́dí ẹyẹ òkè bí ẹyẹ gan wọn kálukú ń gbìyànjú ni wọ́n tún ti ń gbé wa ẹ dákun gbogbo ẹ̀yin ìjọba wa gbogbo ẹ̀yin tẹ́ jó lórí fún ìlú Ṣakí abẹ̀yìn ẹ dákun a fẹ́ ààbò tó péye gbogbo àwọn tẹ́ ń wò yìí ni wọ́n ti jí àwọn mọ̀lẹ́bí wọn gbé ẹ dákun gbogbo wọn tó bá ṣalábàápàdé fídíò yìí tó bá kọ́mẹ́ǹtì tó bá wá share rẹ̀ tó fi kí àwọn tí ó ràn wá lọ́wọ́ Ọlọ́run ràn ọ́ lọ́wọ́ bó ṣe ń share fídíò yìí o ò ní fi ìbànújẹ́ parí ọdún iṣẹ́ wọn ò ní jí ọmọ rẹ gbé wọn ò ní jí ọkọ rẹ gbé ìwọ gángan fúnra rẹ o ò ní ṣìrìn pẹ̀lú ògo Ọlọ́run ẹ dákun ẹ ṣàánú wa ìlú wa ló kọ ẹ mọ́tò fòókì kọ ẹ dákun ọba wa ẹ dákun ẹ bá wa wá nǹkan ṣe sí ẹ bá wa wá nǹkan ṣe sí.